dédé ìwòyí o, ìròyìn lérèfé ni mo mú wá sí etí ìgbọ́ yín láti ẹnu ọmọ yín ìyáàfin Lydia Ọ̀bùfálẹ̀yẹ. Fáṣẹ̀gúnwà tí ó jẹ́ ìdílé ọmọ oyè ti ilẹ̀ Ìjẹ̀bú lánàá ọjọ́ ìsinmi ni wọ́n ti fi ọ̀rọ̀ gbéná wojú mọ̀ọ́ká olórin onífújì nì Alhaji Wasiu Ayinde tí gbogbo ènìyàn tún mọ̀ sí K1 lórí ìwé ìfapájánú tí ó kọ sí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, nínú èyí tí ó ti fi ẹ̀sùn kan àwọn ìdílé ọmọ oyè tí wọ́n ń ṣètò ẹni tí ipò ọba Àwùjalẹ̀ tí ilẹ̀ Ìjẹ̀bú kàn, wípé wọ́n mọ̀ọ́mọ̀ yọ òun kúrò lára ọmọ oyè ni. Nínú ìwé ìfapájánú tí agbẹjọ́rò rẹ̀ Dókítà Wahab Shittu San kọ ni pé ìdílé Fáṣẹ̀gúnwà ti gbé ìlànà kan jáde síta tí kò di mímọ̀ sí àwọn akéde ọmọ oyè àti àwọn ọba, tí ó sì tún tako òfin àwọn olóyè ti ìpínlẹ̀ Ògùn. Ó wáá sọ pé àṣẹ ìlànà yìí jẹ́ èyí tí wọ́n fẹ́ fi yọwọ́ Kílàńkò Wàsíù láti díje fún ipò ọba ni, ṣùgbọ́n igbákejì alága ìdílé Fáṣẹ̀gúnwà Ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf ti da ìwé ẹ̀sùn náà dànù sígbó, tí ó sì tún ṣàpèjúwe rẹ̀ bí ọ̀rọ̀ rírùn èyí tí kò tilẹ̀ fara pẹ́ ètò yíyan ọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Punch. Gẹ́gẹ́ bí ètò ìdìbò ti ọdún 2027 ṣe ń súnmọ́ ni àwọn gómìnà kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ tún díje lẹ́lẹ́kejì ti ń kojú ìṣòro láti ìgbà tí wọ́n ti ní gbólóhùn asọ̀ pẹ̀lú àwọn bàbáǹgbẹ́jọ́ olóṣèlú wọn. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara àti akẹgbẹ́ rẹ̀ ti ìpínlẹ̀ Kano Abbas Yusuf náà ti ń kojú ìpèníjà láti ọ̀dọ̀ bàbáǹgbẹ́jọ́ olóṣèlú wọn lórí ìpinnu wọn láti bọ́ọ̀dì sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Gbogbo ìṣòro yìí ni wọ́n fi ń dúnkòokò lajà mọ́ wọn fún ìdíje sáà ẹlẹ́ẹ̀kejì wọn, tí wọ́n sì tún fi ń dá wọn lójú wípé àwọn yóò jẹ́ ohun ìdènà fún wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Daily Post. Ilé-ẹjọ́ ti Chief Magistrate èyí tí ó kalẹ̀ sí ìlú Òṣogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ti dá 30 ọjọ́ nínú oṣù kìíní January 30th ọdún 2026 láti fi gbọ́ ẹjọ́ ìwà ọ̀daràn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fi kàn án ilé ìfowópamọ́ ti United Bank of Africa PLC (UBA) àti àwọn ọ̀gá àgbà 4 òṣìṣẹ́ wọn lórí ẹ̀sùn wípé wọ́n ṣí àpò ìṣúná owó fún ìjọba ìbílẹ̀ lọ́nà tó tako òfin. Àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn náà ni ilé ìfowópamọ́ UBA Group Managing Director Ọ̀gbẹ́ni Oliver Alawuba, akọ̀wé iléeṣẹ́ àti olùgbà iléeṣẹ́ nímọ̀ràn lọ́nà òfin Ọ̀gbẹ́ni Billy Odom àti Deputy Managing Director Ọ̀gbẹ́ni Chukwuma Nweke. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Vanguard. Alága fún àjọ tí ó ń rí sí ṣíṣe owó ìlú àti ọrọ̀ ajé ní kùmọ̀kùmọ̀ EFCC Ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdé ti sọ jáde síta wípé ìwà ìbàjẹ́ tí ó jẹ́ kí ìwà ọ̀daràn dàbí ẹni pé ohun tí ó dára ni ó yẹ kí àwọn gbógun tì, kí a sì tún dà sígbó pátápátá kí iṣẹ́ ìgbóguntì tí àwọn ń ṣe bá lè fìdí múlẹ̀ kí ó sì tún yọrí sí rere. Ó wá ṣàlàyé wípé àjọ àwọn kò déédé wà nítorí pé òfin kò lágbára tó tàbí ìjọba kùnà, ṣùgbọ́n àjọ àwọn wà láti rí wípé ìpamọ́ra tí àwùjọ ti ní lórí èròǹgbà tí àwọn ènìyàn rò wípé ṣíṣe ohun tí kò tọ́ dàbí pé irú ẹni bẹ́ẹ̀ jáfáfá, èrè púpọ̀ wà níbẹ̀ àti ohun tí ó dára ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn The Nation. Mínísítà ti ìlú Àbújá Nyesom Wike ti dá gbogbo àwọn ènìyàn tí wọ́n sọ pé kí wọ́n dá òun dúró lẹ́nu iṣẹ́ tí òun ṣe lóhùn, tí ó sì sọ fún wọn wípé Ààrẹ Bọ́lá Tinubu nìkan ló lè ṣí òun lọ́wọ́ iṣẹ́ tí òun ṣe àti pé bí ó bá wù ú nìkan ló lè ṣe bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ yìí jáde síta nígbà tí ó lọ ṣe àbẹ̀wò ẹṣẹ́ sí ìjọba ìbílẹ̀ Obio-Akpor ní ìpínlẹ̀ Rivers, tí ó sì tún tẹnumọ́ wípé láti ọdún 1999 àwọn ènìyàn kò tíì já òun kulẹ̀ rí. Ó wá ṣàlàyé wípé kò sí ojúṣàájú tàbí ìkáàánú ènìyàn nínú ètò òṣèlú, ṣùgbọ́n ohun tí ó jà jùlọ ni ìfẹ́ tí ènìyàn bá ní sí i. Ó wá ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ wípé a kì í fún ènìyàn lágbára, ṣe ni ènìyàn máa ń gbà á ni. Nítorí ìdí èyí, àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ Obio-Akpor ni wọ́n máa ń kéde ẹnikẹ́ni tí ó bá fẹ́ jẹ gómìnà àti aṣòfin ní ìpínlẹ̀ Rivers. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Daily Sun. Ìjọba ìpínlẹ̀ Katsina ti gbé ìpinnu wọn lẹ́sẹ̀ nípa dídá àwọn afurasí adàlúrú tí ó tó 70 sílẹ̀.
Wọ́n wá ṣàpèjúwe ìgbésẹ̀ wọn wípé ó jẹ́ ara ìtẹ̀síwájú láti fìdí ètò àlàáfíà múlẹ̀ lórí ètò ààbò tí ó mẹ́hẹ káàkiri àwọn ìlú tí wọ́n ń kojú ìkọlù nígbà gbogbo. Kọmíṣánná fún ètò ààbò abẹ́lé àti ìbáṣepọ̀ ilẹ̀ Dókítà Nasir Muazu ni ó gbè lẹ́yìn ìpinnu yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú DCL Hausa, níbi tí ó ti sọ pé dídá àwọn afurasí adàlúrú sílẹ̀ jẹ́ ara ìgboyà tí ó wà láàrin àwọn ìjọba ìbílẹ̀ tí ọ̀rọ̀ náà kàn àti àwọn afurasí tí wọ́n ti ronúpìwàdà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Leadership. Àwọn òṣìṣẹ́ task force ti ìpínlẹ̀ Èkó fọwọ́ ṣìkún òfin mú afurasí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ John níbi tí ó ti ń jí okùn iná tí ó máa ń wà lára òpó iná àdúgbò ní agbègbè Ayọ̀bọ̀ Ìpàjà Local Council Development Area LCDA. Alága àgbà ti council Honorable Abiodun Agbaje ni ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ṣùgbọ́n ní ọjọ́ Àbámẹ́ta tí ọ̀gá akọ̀wé àwọn oníròyìn sí alága council Comrade Amuwa Mayowa ni ó ṣàlàyé ohun tí afurasí náà ṣe tí ó sì tún fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti fi ọwọ́ òfin mú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Nigeria Tribune Online. Síwájú ètò ìdìbò sí ipò gómìnà ní ọdún 2027 ní ìpínlẹ̀ Abia ni àwọn ẹgbẹ́ People Democratic Party (PDP) ti ṣe àlàkalẹ̀ ọ̀rọ̀ wọn wípé olùdíje tí ó dáńgájíá tí ó sì tún mọ ohun tí ó ń ṣe láti inú ẹgbẹ́ òṣèlú alátakò ló lè kojú gómìnà Alex Otti, nítorí pé àwọn alátìlẹyìn Otti ti fi ọgbọ́n òwe sọ̀rọ̀ wípé ìpínlẹ̀ tó bá ti rí ìmọ́lẹ̀ kò tún ní fẹ́ padà sí jìbìtì mọ́ rárá, àti pé senior advocate ti orílẹ̀-èdè Nàìjíríà Dókítà Monday Ubani náà ṣàlàyé wípé ìṣèjọba Otti láàrin ọdún díẹ̀ ló ti tún ìpínlẹ̀ Abia ṣe débi pé gbogbo olùgbé ìpínlẹ̀ náà ti rí ìdàgbàsókè tí ó ti dé bá ìpínlẹ̀ Abia. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn The Guardian. Ìròyìn Lerefe Toni kò ní jù báyìí lọ nítorí pé kí n lọ bẹ̀ oge. Ẹ tún pàdé mi lọ́la fún àkọ́tun ìròyìn Lerefe mìíràn láṣẹ Èdùmàrè. Ẹ má ṣe aláìlọ́kan sí YouTube channel ìròyìn Lerefe. Kí ẹ jọ̀wọ́ kí ẹ bá mi subscribe, kí ẹ sì tún jọ̀wọ́ bá mi fi èròǹgbà yín ránṣẹ́ sórí rẹ̀ kí ẹ bá lè ní àǹfààní láti máa gbádùn ìròyìn Lerefe síwájú àti síwájú sí i. Ẹ ṣé mo dúpẹ́ tí ẹ̀ ń tẹ́tí gbọ́ mi nígbà gbogbo. Ó dàbọ̀.